freiner pour moi. Ah. Ah, au bon an. Allez, Valentin est conduit, là. Let me tell you one thing you don't understand about Valentine. Tama sọ̀rọ̀ nípa Valentine. Ó túmọ̀ sí àyájọ́ olólùfẹ́. Ọjọ́ tí olólùfẹ́ méjì máa jókòó. Tí wọ́n rub minds together. Tí wọ́n share feelings together. Tí wọ́n sọ oríṣiríṣi. Ọjọ́ tí wọ́n jáde one and a half time together. Ṣùgbọ́n láyé ìsinyìí, Valentine ti di nǹkan mi. Bẹ́ẹ̀ ni. Valentine ti di nǹkan mi. Wọ́n ti sọ Valentine, wọ́n ti sọ di nǹkan mi. Valentine láyé ìsinyìí, ó túmọ̀ sí ọjọ́ tí obìnrin máa múra àti lóyún. Torí lẹ́yìn báyìí, àwọn tó máa lóyún lẹ́yìn ò ló ń kà. Àwọn dókítà tí wọ́n ṣẹ́yún, wọ́n ti mọ̀ pé lóṣù yìí àwọn máa tà. Ó yà pa àwọn máa tà, ṣíọ̀. Nítorí lẹ́yìn báyìí, wàárí oríṣiríṣi obìnrin. Ìta fọ́kùn ní àpẹ́mẹ́tì méjì. Ìta fún ní mẹ́ta. Ìta fún ní mẹ́rin. Boyfriend yẹ gangan wà ní tó yẹ kó jókòó. Kọ́ jọ rub minds together. Kọ́ jọ plan ọjọ́ ayé wọn. Kọ́ plan ọjọ́ ọ̀la wọn. Kọ́ sọ níbo láti gbà ṣe mistake fúnra wa. How can we rebuild our love? Kò lọ bá boyfriend yẹ. Aṣọ nǹkan mọ́ mi ní kí n má jáde. Wọ́n mi wà ìmúra jẹ́. Ó ti fẹ́ràn lápẹ́mẹ́tì o. A lọ sí club. Tó bá dé club house lálẹ́ yìí báyìí. Wà bá wọn yapa. Àwọn ọmọ aláyé jóná. Wọ́n jẹ́ kí Valentine wá parí. Wọ́n wá bá ń lé. Anemi ori kini mi. Kini ẹwo lo sọnu? Kini ẹwo lo sọnu to ri? Iyẹn, I've missed my period. Jọ, when you miss your period, ṣe inú yàrá mi ló ti fẹ́ wá period ẹni àbí níbi? That is not what they call Valentine. Àyà ọjọ́ ni, you and your girlfriend, not that you share love, share fake loves, share fake feelings with different set of obìnrin. With different set of ọkùnrin. Ọkùnrin mẹ́rin ló máa gorí ìwọ nìkan lálẹ́ báyìí kí lẹ́tọ̀ ṣùgbọ́n mọ̀ bẹ́ẹ̀ tó bá fi wá fẹ́ parọ́. Mẹ́rin lá gorí ìwọ nìkan lálẹ́ yìí. Valentine kì í ṣe pé you begin to club lọ gbá 90 lọ sùn sábẹ́ ọkùnrin. No. As a responsible husband, pẹ̀yàwó ẹ̀, ẹ ṣe our minds together, ẹ bọ́ síta, ẹ ní nice time, ẹ tún ra yín gbé lọ́jọ́ yìí. As a responsible guy, pe girlfriend ẹ. Ẹ ṣe àfihàn stone together. Ẹ bọ́ síta ẹ ní nice time. As a responsible lady or woman, pe boyfriend ẹ, pe ọkọ ẹ. Ẹ ṣe our minds together. Ẹ rub minds together. Ẹ bọ́ síta ẹ ní nice time. Ẹ cash fun. Àwọn fun tó pé ẹ cash nígbà tẹ ṣẹ̀ṣẹ̀ pàdé. Ẹ lè cash fun yẹn nísìnyìí. Love tẹ fi bẹ̀rẹ̀ nígbà yẹn lọ́hùn. Ẹ tún boost ẹ jáde nísìnyìí. If there is any grudges lánàá, ẹ sọ mistake ara yín fúnra yín. Ẹ ṣe kókó aṣọ Màá bá yín lágo mẹ́rin. Nígbà tágo méjì lù, ó kúrò lọ bàrà kẹ́hìndé. At the end of the day, ayé àwa jóná. Àwa níta ilé nìkan ló ń ṣe. Mi ìlànà ọ̀rọ̀ bá yín sọ. Valentine tèmi mo ti ṣe ń bì báyìí. Mo nà ń ṣe lọ nìyẹn. These are my girlfriends. Àǹtí má ṣe tán sìn. I'll call my sweetheart, the queen of my world. The mother of my mother. The mother of my unborn child. Màá pè ìyàwó mi. Alárò ìbáríkà, olóríire, máa pè máa pè mbọ́lọ́wà, jẹ́ká ṣe àmà ìsìnkẹ́dà. Mo ń bọ̀, ó jẹ́ ẹgbẹ́ tuntun, máa yẹ kó tuntun wọn lọ́wọ́. Ah!